Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tó lalẹ̀ wò tí a sì ti mọ sinimá yìí káàkiri àgbáyé. Sinimá yìí ládùn, ó lárinrin, sinimá yìí le gidi gan. Àwọn àgbààgbà òṣèré àwọn ló kópa nínú sinimá yìí. A pe orúkọ sinimá yìí ní Olóṣó ni Àlájà. Olóṣó ni Àlájà. Olóṣó ni Àlájà jẹ́ sinimá tó kọ́ wa nípa ẹ̀sìn, ó sì ládùn, ó lárinrin, ó lámì, ó lápẹẹrẹ. Sinimá yìí jẹ́ sinimá àgbéléwò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa, fún àǹfààní láti máa rí sinimá wa lóòrèkóòrè. Ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ rí sinimá wa wò nígbàkúgbà tí ó bá jáde. Èmi ni tiyín tòótọ́, ọmọ Aláyọ̀.